Naira controversy. A few days ago, I suddenly saw on social media, Wasu did this and that and that, and the name of my father, the Alaafin, from God. So I'm the kind of person that God has blessed me with access. Access, if you ask me, my biggest asset is access to people. And they trust me that I'm not a journalist who wants to cool anybody down. So I called Baba. I said, is it true that you and Wasu are fighting? And he said, no, we spoke for almost 1 hour. We spoke on everything. I've not spoken with him for some time, but we speak from time to time. I visited him after his 80th birthday in Oyo and all that. So with the honoree in question. So, but how come, what do you think is responsible for your name coming up in this kind of monumental scandal? You mean me? Yes, sir. Why? Why do you think people would drag you and your father like that? Number Because Baba one. was worried that, Number one. Whoever started this very malicious kind of a talk, they were enemy of a good society. Enemy of a good society, you do not say because you have a threat for someone, and in the corner of your house, you just come up with a story, you fabricated a story. Omo Yoruba gidi ni mi. Omo Yoruba ton binile re, ton binile ola. Ton mo nkan ton je ipile ati iseda. It will be a taboo for me to ever think such a thing will click anywhere on my head. Nígbà tá a ṣe pé fún mi. Nígbà tá a fi mí gégùn ká fi mí ré. Kò lè ever possible. Olórí tó ń sọ yìí, gbogbo lórí àwọn babaláàfin mi ní orí ọ̀fẹ́ àti ẹ̀tí mọ gbogbo wọn. Bóyá bí ti rí wọn largely kò kọjá ijó tí mò ń joyè, mo jẹ máyégún. Bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí máa rí bàbá ní occasion tí bàbá bá grace occasion tí máa pọ́n wọlé níbi ọlá. Bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan of recent ní ẹ̀pẹ́ tí mo rí ọmọba àti ìkọ́nú àwọn olórí ọba ní kò possible. Bóyá ní Èkó tí mo ti ṣeré kan tọmọkan ọmọbìnrin kan Lọ́ládé ṣe tó ṣe ìyàwó I mean tó ṣe birthday rather yes tí mo rí ọmọba Skimmer Honorable tó wà ní Federal House of Reps Abuja àti Deleke àti àwọn ìyàwó wọn. Bóyá location kò possible. Béèyàn bá wọ́n ní béèyàn bá ń jẹun ó ṣọ́ra láti má jẹ ìjẹkújẹ. Èèwọ̀ ni èdì ni. Ṣùgbọ́n Etíẹ́dì Wàsíù Jẹmáyégún Wàsíù Jẹmáyégún làwọn ẹlòmíín gbédébẹ̀. A padà discover pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà la tún rí post báwo kan ń disagree pẹ̀lú àwọn even with Desabon pé ẹnìkan ló sọ fáwọn pé kinní kan ẹnìkan ló ṣe kinní kan. Ìṣẹ̀dá wa pa níbẹ̀rù tó ń jọ́ lọ́wọ́ ọba ni kì í ṣe gbogbo èèyàn tó ń lọ sí church àti mọ́ṣáláṣí ló bẹ̀rù ọlọ́run. Tó wáyé pé lóòótọ́ àbẹ̀rù ọlọ́run tí ò bá ń ṣe pé ṣe ni majority of àwọn tó ń pariwo páwọn ń lọ mọ́ṣáláṣí àti church tí ò bá ń ṣe pé ṣe ni wọ́n kàn ń lo orúkọ ọlọ́run láti fi gbà lọ́wọ́ ọlọ́run. Ọlọ́run ò ń ṣọba àbòsí kì í dẹ̀ ń ṣọba ẹ̀tàn. Bí ò bá jẹ́ yẹn, ó yẹ kí bẹ̀rù ọlọ́run, kí bẹ̀rù tiẹ̀ mú any individual láti rò pé òun lè gbénú sókè sọ̀rọ̀ sí àwọn ọba aládé ní society wa débi nǹkan ẹ̀gbin àti ìdọ̀tí. Bẹ́ẹ̀ bá láìkí Wàsíù Jẹmáyégún, nǹkan ọlọ́run bá kọ mẹ́dàá ọlọ́run ti kọ́, kò sí nǹkan tẹ́nìbọ́dí lè ṣe sí yẹn. Ọlọ́run ọba ló ń pín nǹkan, kì í ṣe agbára ọba nìkan. Gbogbo ohun dáadáa tọ́ba bá ṣe ní ìgbà tí ọlọ́run ọba fẹ́ kó rí bẹ́ẹ̀ ni lọ́ba ti ṣe bẹ́ẹ̀. Kò ṣàlè jẹ́ Wàsíù nìkan ló wà láyé. Àwa ní sọ pé nítorí pé a fẹ́ bá ti ajá jẹ́
kawa fun aja loruko mi ti o soruko aja omo aye buru odo aye le mi ti mo pe ti won ba je epa epo e to ye ki won kon fi ele kon fi gbajo kon to danu won ma ko jule ni a oni ona won ba o fe in koko wa ton pe ni epe ti eyan koko o le re awon kon pe ni kama awon kon pe ni ijiya olorun be yan ba soro si eleni ko ba ro ko ohun ti so gbe ori pe a so be nigba ti nko ba je be ori e ma biyan se ki won paro mora mi nkan ti mi wa mo ti mi se oro mi wa ton ba so mi ti e ma ya si mi ni ri afemi ti tori pe nigba teyin te je original journalist te train fun pe de ti handle profession yen nicely through many medium different ways ti e se awon nkan ti o ye ka se in the new trend orisiji awon eyan lo ma wa si die a trained journalist ti won ko to gbon a ro le meji ko to ma se story ipojo looto journalist ton ba ri story they want to use it either negative or positive story is a story and is subject to usage but awon ti won se investigation won se nitori ki won ma ba lo fall si ofin ko ma lo te ofin mole libel ki o so nkan ti ko ti o sele papa julo yi ta tun wa ri lati bi ijeta ton post kaakiri enikan lo so pe enikan lo so pe enikan lo so pe se n ta be bi dogun si disco ba e dire wa ku ti je mayegun olorun lo ko fun aya bi ka gba ka de ma se dada do ki se bi ka se ba ti eje bi o ba sa pa mo to ba lo ma ba je mi je to ma ba je ki lo fe gba ni bi o eyan ni beru olorun ni awon nkan ti o le sele ti o possible pe o si bo diju ko la ko tun diju ko la omo yoruba bi ti de ni omo ile oba ni mi omo ile ola ni mi omo ile ola ko gbodo bola je awon ti o n so omo ile ola na kia lati bola je ola ni baje lowo ni that's the only thing I will say on that.